ebe je ohun lo se tayi ambode kadara ti eni ibi yo to ba daju ko olorun je o ma ri nton ba nfe ikoyegi won lodun merin to pere ala madu shukiri ri mari ala na ha ndi awon agba egbe ninu egbe yin won yegi a ma nto sele laarin won lodun merin pe pere gbogbo edohun won lo to ala madu shukiri ri mari ala na ha ndi be ba wa lo be ba wa bo ki lo dija wallahi kosi omoju oku orun omo oku orun omoju omo oku orun ro nlodija lo fi di pe oni se tayo odun merin kini je be owo ala madu shukiri ri mari ala na hamdi ko teyin lo mo pa ko si pa yin lo mo ko gba yawo yin ko si pe e ma je bi e tin jale ko pe e ma jale kilode to fi wa dodun merin pere ijalode lorin badi owe leri owo won lodun merin to pere won wa ni tara won tun fe sawo olu sawo eko sawo dindirin sawo ologbon sawo ole sawo alagbara sawo were sawo eni ri e pe ala madu shukiri li mari ala na hamdi eni teri e ba pe sanwo olu won ni omo bo wa sanwo won eni teri e yi ofa gbo ni omu la odu ni omo gogoro ni owo egbe kegbe ni won ni omo bo wa sanwo awon teri won tun yi na ma bo wa sanwo won ala madu shukiri li mari ala na hamdi bo ti rinu fama katamal ma'rufa min fama shakara olohun nikan ni ma lo lo olohun nikan lo ni ipo everlasting kilode eyin godfather e woju e tin babo yi eyi te jale lara wa se ko to ni godfather e tin babo ogoji odun ati nkankan abole eyin nikan ni e jale mi o bi se godfather o ka tun ri kilowade te ran ri mo be kilowade te leyin nikan ni gbogbo omo ti ba ti sori re e so mo di togi e ha mo le won lowo eni won ma yin ibon ki eyin na e ti ma nbe ni inu yin se ri pe won ba ye yin je ni won ko mo le won lowo ki won ma yin omo won si nbe Canada omo won nbe America nbe lo ti kawe gbogbo n toka won lo ti ka iwo wa fi yari ni bi merin se ti njo won ba sa opa eyin godfather e se eran ti olohun pelu aye te wa ni kilode e ja ma digbo ka ma di pelu bo ti se wa eni kan mo lale wa lowo mo o di jo ti kini yen ba nsele Nigeria bi ti lu oyinbo pe e digbo fun choice yen ni o wu yin lati gbadun orilede yi ama lokin gba tawon kan ba gba won ni baba asale a kan baba oke ti kan ko ma ge fi la ofiki a le gbadun Nigeria abi ta ba ku omi baba asale pe e to digbo fe ni o wu o se le se beni gbogbo state tin be Nigeria nbo lati fe se kaluku lo ni baba asale iya wa je omo Nigeria eyin alase wa e fi ya je omo Nigeria de gbogbo be ba ti mu wa lowo a si mo lo digbo ta fe eyan si se je ko ti rowo osugba owo osu merin le je o je gbesi o je gbogbo e enikan wa kan le pon pe ngba won ni ka digbo fun kini 10,000 se ri pe yo gba kọ́dà bí ẹ̀sẹ̀ tó fẹ́ dìgbò fún yóò dì fún torí pé ìyàwó ń jẹ ọjẹ́ gbèsè ọfẹ́ san ẹ wò nira tó bá ọmọ nàìjíríà ẹ̀yin aláṣẹ nàìjíríà ọlọ́run ọjẹ́ ẹ̀yin náà níyà ẹ̀mí ẹ rí ìnira lára ọmọ nàìjíríà ni sẹ̀mó ẹ wòye wọ́n gbélé sẹ̀mó oúnjẹ tó yí sí jù bambú gàrí kí n dá sómi ẹ̀yin aláṣẹ nàìjíríà bẹ́ẹ̀ bá kú rẹ ẹ lè sun rẹ ala madu shukiri li mari ala hamdi nbo eri gari oyaju nu onje bambu gari won sinomi bomi si kasi yo sibiti ka mo nisin ewoye gari da gari ewoye gari da omo Nigeria ewoye gari da gari ka to agbe eyan ba ma won are
eyan meja muti la leyin ka ready se ri pa gba ko de beyan ba mo won re e won ba Nigeria de awon mi si ona ona express won si gba owo e fo goji odun ki lo de omo Nigeria a si tun fowo wa ra nkan ta ni orilede yi lati riri olorun be ba tin ko enikan lo le se emi na wa ju le hun to won mo se abi ko olorun o gba wa pada pa wi be mo se Allah lo ku awan jire bi bi asa baba jire bi awarin lori ebi anji lori ebi e owo ta lo bana ibo la wa muratadi yi o emi o se tenikan o se tolorun de family mi eyo kan o si sinu oselu ameyin oselu e beru olorun ke ran ti pe jabo fun olorun ese ti anji omo Nigeria bayi be ba wa de be bele ile ohun se gomina yo si ona bi kan yo fo ona bi kan le ese ona government ja o si gan loye ko baje ko mo se rin ko na wa ara ilu o se mi ni jojo e ba se bolon ko jo da fun ambode yi e wo gbogbo ona eko n o ro pe aduwo kan bele ko yi tun o so na won e dake e mo ke be ni e ni ja mi e dake ni n o ro pa aduwo kan belu yi ti omi ododo won e ko be ni n o ro pa aduwo kan bele yi lo iko yi ti na kari ibe e ko be ni se bi joba na la n se yi e ba baba sale na rin kaaki nje won je pa nodo awon baba sale fos ose meji pere awa ta wa dibo fun ye pa nodo wa osu marun e ni ya si bi wa ya ba ja e je ma gbe ye se ma so pe ka gbe moto wa ko wa gbe opo se awon alase ni sori lede ni tori na en te pe wa loni e ri pa ni di adua eyin ti wa fura en te pe wa loni kilo ko awon to pe wa yan mo fe wi wi ku wi ni eyin NATO te pe Buhari Musa loni Olorun wa ko yin ma se Olorun ni ke sun ke takaka eyin NATO Olorun ni fu egbe yin amen Olorun wa ko yin ma se debi pe e wa ngogo e ja dupe fo Olorun lo ye wa e wo nkan ngba Olorun na bere alqurani o ni alhamdulillahi rabbil alamin iwo to ba npe ko se yanjo eyan be aye sin be Olorun ja ko lu won ni amen elobi jeun tanu yara re oni ko snob ko saye kankan ma wi be mo aye nbe olorun bere alqurani pelu alhamdulillah rabbil alamin awa lo fi kuli awu ibrahim nasi pari alqurani bo wa ni osaye oni o sin kankan o ma da ma gbe apere kanu yara won si jandi won si nbomi si iwo si nse o si mo bi onna si iwo la pere ti won gbe kanu lehun won ke bo ti le ko ni obo bojo ti wa wa ogbon odun ati kankan ni je ora block sisi olorun fi han nu pe mo da won eda kan o ba ri pe kankan be to le saaju kadara mi ni la sabakati wala ainu awon aje ni won ba saaju e awon ya wa nu lo kan omi di oko e mole de go gan ba pe alaji yo ke eh je nda la ja lo na e ri gan won ba ti alaji je yan yan ni anu won musaki won papo magmin won bo gbogbo e won fo won wo alaji gba tin ko mi ndai ni pe ti e ba o o tu se kekere alaji e je fun yin lede na si won pe mu wa en wo pe yes o ko so wo bayi o se alaji gbogbo nta alaji ni lota alaji ile yin tin be nba nana e je ata njo lati ro ta ko yin alaji na ke o ti e kuro je ata na ni won pari alaji sori e je ati gbin ah eyin ya wa wala ye inu olorun eda ala ma tushukiri li mari ela na hamdi in week ni kan legbe yen si dake ala ma tushukiri li mari kezi
Ala ma tu shukiri li mari ayila no hamdi. Am satu logba yin raut nbe mi mari hun. Ala ma tu shukiri li mari ayila no hamdi. Thank you sir. Faman katamali ma arufa minon faman shakara. Wallahi bo tirinu. Faman katamali ma arufa minon faman shakara eyin na to opele de awadu nkan ya kini ka to de bi ope eri ni alamatu shukri li mari sign on la wa npe ni ami alama ami ta fi mo pe lagbaja mori olohun eh ila no hamdi ami ta fi mo pe lagbaja mori olohun woju wo imu wo eti wo eyin wo ahan wo irun ara we kana gbogbo en sin function irun te en ri lara yi o ni se re tin se o kokan wa nbe lasan olorun tun wa da oju o wa fi irun sisale o fi soke oje ki toke o poju ti sale lo kini ri e ti ra so a wa ki mo ni olorun ni kinu oke o poju ti sale lo o tun wa ka olorun laaye gan ni o ma dama e ti e we mi olorun ni eyin na to olorun ko yin ma se pupo wallahi olorun ni e ni diku e mo lekun ni are ni sami gbogbo bi bayi amen alamatu alamatu shukri li mari eh ila no hamdi eh o ni kan ti mo fe lo nanu fama katamali ma arufa minon fama shakara amen eyin na to amen te fi mo pe lagbaja o mo ori olohun ori leko lagbaja o mo ori olohun oro na lagbaja o mo ori olohun awon omo re nje eyan loju e lagbaja o mo ori olohun nbe nilu kan nsin mowo wale ami ta fi mo pe lagbaja mo ori olohun ni ohun ni kini ri ila no hamdi ohun ni ko se ba won nato ti se loni awon nato ni ape aye e wa pa wa dupe lodo olohun mo gogo wa fi to olohun saaju na awon afa ti role awon bede ko so pe nbi ti won imugumu ikolu re ni idadakuda saya ohun la afa ti role yun ise won na won tun alamatu alamatu shukri li mari ila no hamdi fama katamali ma arufa minon fama shakara eyin na to ami ta fi mo pe lagbaja ogba polohun oba keun ami ta fi mo pe lagbaja ogba polohun oba se daada ninu aye hun ami ta fi mo pe lagbaja ogba pe daada olohun nbe lara hun ohun ni kini ri ila no hamdi ohun ni ko pariwo pe e wa ba ndupe fun olohun be ti pariwo ye eyin na to e wa be dupe e pe e dupe lasan e ma lo ana to tun wa ni oya e ba wa soro olohun e ki wa nlo a wa ki yin nlo gbogbo n te n ba n se eyin lato e gba pọ olohun oba n wo yin eyi to ba ri jẹnu yin koran ti olohun eyin lato eyin lato eyi ta ba ni ko wa ori o goke nu yin ko ma ran ti pa won kan be n sale ko toju won bo ba ti se lagbara mo e ri quran ni a'udhu billahi minash shaitanir rajim بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم أرني بابا قاري بسم الله الرحمن الرحيم ليجزي الذين أساءوا بما عملوا أويا liyajisi alatina asa bima amilu wayajisi alatina ahasanu bilhusina wayajisi alatina ahasanu bilhusina
ladina azau bima amilu eyin lato agbe yin sibi kan nkan todo yin dodo aralu e ba ngbe lagbaja e ba ngbe kini e ba ngbe eru yi e ba ngbe nkankan gbogbo te ngbe ni n todo yin e fi nsanu awa aralu olorun ni be tin se ni liyajisi alladina asawu bima amilu liyajisi alladina asawu bima amilu wayajisi alladina ahsanu bil husna ase gbogbo wa la lesan lodo orun erin tin se dada esan be eyin nato alaburunu wa esanbe eyin nato onirinrenu wa esanbe eyin nato oloro renu wa esanbe eyin nato oniwa bunu yin esanbe eyin nato odaju tin be ninu yin maran ti pe esanbe eyin nato kosona yewu te le gba e le escape esan atolowo atolola atojogbon ateni ti ogbon alagbara ati ole eni oga eni okuru afa atomakeu oni mima atopenu wa ele je san gbe san be liyajisi alladina asau bima amilu asa kanu kulesa pelu to ba se ti oda liyajisi alladina